má ṣe bo ẹ̀ṣẹ̀ rẹ mọ́lẹ̀. Àwọn ènìyàn tó bá bo ẹ̀ṣẹ̀ wọn mọ́lẹ̀, wọn kì í ṣe àṣeyọrí, ṣùgbọ́n àwọn tí wọ́n bá jẹ́wọ́ ẹ̀ tí wọn kò sì padà sídìí ẹ̀, àwọn wọ̀nyí ni wọ́n rí àánú gbà. Bí o kò bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ, ó di ẹni ẹ̀yìn, ẹni ìjákulẹ̀, ṣùgbọ́n Ọlọ́run yóò ṣàánú rẹ bí o bá jẹ́wọ́ rẹ̀ tí o sì kọ̀ ọ́ sílẹ̀. Ẹnikẹ́ni tí ó bá kùnà láti gbà wípé òun ṣe àṣìṣe, irú àwọn wọ̀nyí wọn kì í ṣe àṣeyọrí, ṣùgbọ́n ẹni tó bá jẹ́wọ́ àṣìṣe rẹ̀ tí kò sì padà sídìí ẹbí rẹ̀, irú àwọn wọ̀nyí ni à ń fún ní àkókò mìíràn láti ṣe àtúnṣe. Ìwé Òwe orí 28 ẹsẹ̀ 13.